Yeah, hi guys. She dada ni onikaluku wawa. Gege bi alaye ti mo se lo. We have three software ti a fe ko ra wa. Gege bi mo tin shalaye. Akoko nbe ohun na ni ti VMS ti a tin ko ninu group ti gbogbo yin na tin understand. Te ba sha kesi handout ti mo send si yen. It can guide you to where you are going. Okay, this is ibi ko ti ma tele le. Ele ni ma te, ele ni mo gbodo debe. So gbogbo yin to ba ti ka handout yen, o ma understand the a practical nipa VMS. Lati shalaye fun yin e ma gbagbe pe we are still going to Premiere Pro and After Effects, but for now we are into VMS. So e wa nkan fidile ke le farabalẹ gbo because you are doing the exam. So let's go. To e ku dede wo ye yen akeko mo ni ki shalaye fun wa leyin igba ti mo ti se introduction lori oro npa VMS fun wa ti gbogbo ade ti gbo ta ti ri ka ninu awon ta ni handout lowo eleyi ra npe ni practical lati je ka mo nti ati eyin ko le lori tori ta ba ri eleyi ko le yi wa dada eleyi oju bi te n wo yi la npe ni interface VMS seri bi to wa nsale yi ohun la npe ni timeline ibi to wa nsale yi la npe ni timeline ibi to wa nbiba yi ton pe ni blank yi won ni won pe ni source monitor eleyi to wa lapa biba yi ni bi green yi won la npe ni program monitor so o tumo si wi pe gbogbo ise ta ba fe se ta ba fe gbe wa ibiba yi ni o kokko wa lati biba yi ni o ti de biba yi ta ba wa pari ta ba fe se ton biba yi yo wa se wa wa si ibiba so e je ka lo gbe ise ti a ti record kale wa lati le salaye fun yin ona yi lo gba bi koka to lo be se ri awon anfani 1b alaye se nbo lori oro awon nkan to wa nsale yi o amo ta ba de advanced class ma ma salaye bi o ba se je o ya e ja wa si bi add input yi ta ba ti te yo gbe wa lo si gbogbo awon nkan ti mo ti ta ti se lele tele tele amo gbe wa lo si video le lo wa loke e ja click e ta ba wa click e a wa si bi browse yi ahe taba ti temi browse yi o ma gbe wa fun gba gbogbo awon video wa ta ni ori program wa ta nse o ya eja mu ile taba mu ile si a le tele meji taba tele meji yo wa be so a te okay ah he so okay yi ba se te yi nisin nitori wi pe ko si nkokon to je to je bi nkan ti o je nti o le han ohun lo je ko wa bayi o se ko wa gangan ni àmọ́ láti lè jẹ́ kó jẹ́ pa látúnṣe lórí ẹ̀ a wà tẹ ojú ẹ̀ báyìí kó lè wá síbi source monitor ahẹ́ ṣe rí bá ṣe tẹ́ yìí nísìn a wà lọ gbé nǹkan tó jẹ́ wípé ó máa ní ṣe tó jẹ́ pé èèyàn lè fi bojú nǹkan a ìbá àmọ́ bóyá nẹ́tíwọ̀kì lè má da tàbá ń live stream so a lè lọ gbé bíi emir tv production a lè lọ gbé òun wá so tàbá gbé òun wá tàbá fẹ́ gbé òun wá a máa lọ síbi image ni image la máa lọ ahẹ́ a lè tẹ browse ẹja mú emir tv logo yìí so ẹja mele kátẹ́lẹ̀ méjì tábà ti tẹ́lẹ̀ méjì ó máa lọ ẹ̀hìn óyá kátẹ́ òkè so bó ṣe wáyé nísìn a wà lọ ṣàtúnṣe ẹ̀ níbi settings gbogbo àwọn ilé ìlú ṣì ní ìdí àlàyé lórí ẹ̀ so a tẹ zoom níbi báyìí kwafikọ àfitẹ èyí tó wà ń sàlẹ̀ yìí láti lè jẹ́ kó fẹ̀ so kó lè bojú ẹ̀ torí tí o bá ti bojú ẹ̀ dáadáa yẹn kò ní lè so tó bá taba máa gbé sórí program monitor kò ní da so a ti ṣe settings ẹ̀ tán báyìí nísìn ó yá ẹ pajú ẹ̀ dé so a wà tẹ ojú ẹ̀ báyìí so a padà eléyìí a tẹ kan nínú àwọn kinní láti lè dá ojú kinní padà síbẹ̀ ó yá a tẹ kan bóyá fade àbí cut a tẹ ṣé wá ní bá ṣe tẹ́yìn nísìn ẹ mọ̀ pé àti go live tí gbogbo ayé ti máa rí wa àmọ́ eléyìí ti já mọ̀ pé tó bá yípa bá go live ni eléyìí tó wà níbà yìí ni gbogbo ayé màmá rí emir media academy yìí ni gbogbo ayé màmá rí eléyìí táwa fẹ́ tà fún gbogbo ayé ta ti rìkọ́dù yìí àwọn láti ṣàtúnṣe ẹ̀ ọ̀nà owó la má gba ṣàtúnṣe ẹ̀ òun náà ni ká kọ́kọ́ lọ ṣe bá ṣe máa fi tínkà sísàlẹ̀ eléyìí máa jẹ́ ìpolówó bóyá ilé kéwù ni bóyá company kan ló pè wá ni bóyá television kan ló pè wá ni ta máa subscribe so ẹ jẹ́ ká lọ síbẹ̀ a lọ síbi input tá a bá débi input a tẹ ibi tí ibi title/xaml a máa tẹ̀ so tá a bá ti wá tẹ̀ yẹn ẹ jẹ́ ká mú tà kọ́kọ́ òkè tó wà níbí báyìí eléyìí òun là ń pè ní logo bóyá ẹ bá a click ẹ
so ta ba click e ton yen a te okay so a wa si bi image n bi bayi amate so ta ba te image yen a te browse ma wa gbe wa lo si bi ti logo wa wa Alleluia TV logo inu ko se nkankan ahe eja jade ka te kansu ehe ba se teyin sin o ti wa ni bi bayi a wa ni gboro gbagbe wi pe ile nsin bo se wa ni nsin ohun ki wa si bi bayi mo ta ba ti te kankan nu eleyi eni eji eta erin 1 2 3 4 yi ta ba ti le te anything nibe o ma gbe wa wa si o ma gbe wa soju ile ise gangan ni so a lati koko te oju e na le meji ka type ese meji te ri ba se tap yen se ri ko ti lo be yen a wa lo satunse lori e lori lilo e pe so ti tobi ju abo kere ju so wa oke ba se se yen a se dada amara adjust e ni bi zoom bi bayi so ta ba ti wa ri pa ti adjust e tan a cancel so se ri ko ti wa n bi bayi nisin o wa koko bere ise a wa mu kanu 4 yi boya 4 yi ka te ehe te ba ṣakiyesi ohun lo wa loke bi bayi bi o ti mo yi ni e ti be laye fun fere ohun lo yi yen so lati wa fi tinker si e ja pada si tinker a tu wa si bi input y so a pada si bi title xaml ahe se wa ri bi gt tinker yi ohun la ma te gt tinker yi ohun la ma te e ti woju e ohun la nro papo fun yen ehe se wa leleyi si gbogbo to wa bi bayi gbogbo to ba mu yin le le lo nbe gbogbo nkan to ba mu yan ti an fe mu nbe lo le mu nbe so le le won e sa je ka mu kan nbe e ja mu kan la pe juwe so ta si mele e ja te okay ta ba te okay nsi gbogbo to wa nbe won ko fi sa pe juwe oro fun wa ni so n to ba wa lati fe pe bia emia media academic online class so o ba wa ka type e o ye ja type e o ya a te okay so lati le wa wo pe bo na da ama te won na le meji ama te oju le meji ehe a wa lo se adjustment yi ko le wa okay latara bi crop bi ya le lo crop so ya eja se wo keri eh o ya ka te 3 4 1 nsi so a wa te loop bi bayi loop yi a je ko le ma sise lo so ah eh loop yi ni o ni je ko duro so eleyi ni eko ti a fe ko wa ọpọlọpọ n tí àwọn èèyàn mọ nípa vmex ó ṣe pọ gan o àmọ wípé mi tiẹ mọ rárá yẹn ìyẹn ti kó fún ìwọ torí pé àkọkọ àlàyé ẹlẹẹkejì a tún ṣe ẹlẹẹkẹta náà a jẹ kí ó lè yí wa dáadáa ó tún ṣe kú báwo la ṣe ń stream mẹtẹẹta báwo la ṣe ń stream facebook youtube àti another server ta fẹ lò bóyá tiktok àlàyé ṣì ń bọ ní orí ẹlẹkùnrẹrẹ so ta bá fẹ darapọ mọ yẹn advanced class ni so a ní òde jù báyìí lọ lórí ẹ̀kọ́ ti ẹlẹ́ẹ̀kejì ká tó pàdé lẹ́lẹ́ẹ̀kẹta kó tó di gbà náà kọ́ èrè o.